Laylatul Qadri, òru tí olórí ibú máa ń di olóríire ni. Tó o bá bẹ Ọlọ́run, òru agbára gidi ni pẹ̀lú. Akéwùgbà Gold ṣàlàyé ọ̀rọ̀. Alẹ́ ọjọ́ Laylatul Qadri jẹ́ alẹ́ ọjọ́ tó pọn dandan fún àwọn mùsùlùmí lágbàáyé. Ó jẹ́ alẹ́ ọjọ́ tí àwọn mùsùlùmí gbàgbọ́ wípé Allah fi ọ̀pọ̀lọpọ̀ ìbùkún sí fún gbogbo àwọn tó bá yege fún láti gba ìbùkún bí Ọlọ́run ṣe sọ nínú ìwé Suratul Qadri. Àlàyé rẹ̀ lórí ohun tó yẹ kí àwọn mùsùlùmí mọ̀ nípa alẹ́ yìí àti ìgbà tó yẹ kí ènìyàn gbàdúrà fún ní alẹ́ ọjọ́ náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń retí oṣù tí yóò sọ ọjọ́ tí ààwẹ̀ yóò bẹ̀rẹ̀, òru pàtàkì kan tún wà tí àwọn mùsùlùmí máa ń fojú sọ́nà fún, tí wọ́n sì máa ń wá láti mọ ọjọ́ tí yóò bọ́ sí pàtó. Kí ni ìdí tí wọ́n fi ń wá gan-an? Ọjọ́ mẹ́wàá tó kẹ́yìn oṣù Ramadan ni òru tí wọ́n ń pè ní Laylatul Qadri. Ìlú mọ̀ọ́ká aṣíwájú ẹ̀sìn Islam kan tó fi ìlú Ìbàdàn ṣe ibùjókòó, Sheikh Al-Wazir Taofeek Akéwùgbẹ̀rù tí ọ̀pọ̀ mọ̀ sí Akéwùgbà Gold ṣàlàyé pé òru iyì, òru agbára tí Ọlọ́run máa ń ṣe ọlá ni òru Laylatul Qadri jẹ́. Onímọ̀ nípa ẹ̀sìn Islam náà ní òru tí olóríire lè di olórí ibú tí kò bá ṣọ́ra ni. Kódà òru tí olórí ibú ó di olóríire ni pẹ̀lú. Ó ní ọjọ́ tí yóò ṣẹlẹ̀ kò sẹ́ni tí yóò mọ̀, àmọ́ sísọ àsìkò ṣe pàtàkì gidi gan-an nínú àsìkò àwẹ̀. Lára àwọn nǹkan tí yóò jẹ́ kí ládàá rẹ̀ pé ni dídìde yan náfìlà lóru tó o bá lè ṣe, torí ó ní pàtàkì gan lójú Ọlọ́run. Bákan náà ni alága àjọ àwọn mùsùlùmí ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ́lẹ̀ náà tún mẹ́nuba yíyan náfìlà tó sì ní kí oníkálùkù múra sí ẹ̀sìn àti ìbádà lásìkò Ramadan. Sísọ àkókò ṣe pàtàkì nínú àwẹ̀. Ọ̀pọ̀ èèyàn ni kò mọ̀ pé àsìkò ẹ̀ pàtàkì nínú àwẹ̀ ní ọjọ́ 19 àwẹ̀. Ànábì yóò túnra ṣe, ànábì yóò tún ṣòkòtò rẹ̀ sàn, yóò tún ara rẹ̀ ṣe, yóò wá sọ pé naam. Akéwùgbà Gold gba àwọn mùsùlùmí nímọ̀ràn pé kí wọ́n fojú sọ́nà gidi gan de òru agbára náà, torí pé òru náà ni gbogbo àwọn màláíkà yóò sọ̀kalẹ̀ wá sórílẹ̀ ayé. Ìròyìn yàjóyàjó fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti tẹ̀lé ìkànnì yìí. Ẹ máa bá wa pín ká kí ẹ sì fi èròǹgbà yín sí abala àríwísí. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa. Ètò tó wà ní lọ́yẹ̀ wà ń bẹ̀. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo.